ni lọgbọ́n kan ni lóye. Ọ̀rọ̀ tó jáde látorí ìtẹ́wá. Látẹnu ẹ̀mí ayaba bọ́dúrin. Ajókòó tàgbà máa ṣe rániṣẹ́. Ọ̀rọ̀ ṣítí rẹ̀. Èmi náà mà tún ni. Ayaba bọ́dúrin, ọmọ ajókòó tàgbà máa ṣe rániṣẹ́. Ungodly admonition. Ọ̀rọ̀ ṣítí. Welcome to another episode of Ọ̀rọ̀ ṣítí with Queen Yemi Bọ́dúrin, ọmọ ajókòó tàgbà. What we have for you this week is this. I took off this thing now. Yes, ma'am. Ma'am, mo n jade bayi. To ba ti di lola, ma ni ko mo mi wa fun ilowo. Eseun gan ni ma. Eseun boda o ma o. Ese ma o. Ta ni yen? Ta lo n kan gate be n to fowo to yi? Emi ni o. Mo ni mo ro mo lana. Ro mo ni bo. Yela. Te wa rest ati gari lowo mi lana. Iyela, ẹ wo awada yi po. Ẹ wọle kẹ fun mi lowo mo lo gboja loni. Ẹ jọ. Owo kini? Emi. Emi wa ra rest ati gari. Eleda mi ko. Iyela. Emi ko. Ẹ wo mi o fe wahala o. Ẹ wọle kẹ fun mi lowo mi mo lo gboja o. Iyela ẹ jọ o. Ẹ wọlé kẹ fún mi lọ́wọ́ mi o. Ẹ jọ nítorí Ọlọ́run. Ṣẹ́ra ayé báyìí. Táwọn èèyàn bá fẹ́ gba nǹkan àwọn máa ṣojú àánú. Ẹ ti wọ́n gbà tó ní sẹ́ wá fẹ́ dọ̀gá mọ́ mi lọ́wọ́. Mo ní mi ò gbọ́dọ̀ sí lọ́wọ́ yín. Kẹ́kọ̀ọ́ wà láì sọ. Ta ló wá gbọ́? Ó ti ẹ̀dá ọmọ. O mọ̀ ọ́ rìn. Ìwà àti mọ́mì ẹ̀. Ìwà wá sí ṣọ́ọ̀bù mi lánàá wá gbọ́jà. Ayé mi o. Wà á ṣoríire ọmọ mi. Ìyá àtúrọ̀. Wọ́n lé mi wá sí ṣọ́ọ̀bù lánàá pé mi wá gba ọjà àwìn. Ìyá là. Ẹlẹ́dàá mi ò ní. Kò ní jẹ́ irú ẹ̀. Mo fà lọ́wọ́ yín. Owó yín. Ẹ kúrò yín kúrò. Owó yín wò ni. Ẹ kúrò yín. Wọ́n lé fún mi jàre ọmọ owó yín wò ni. Ìyá là. Ẹ wo. Mo fi yín sí kọ̀ọ̀tọ̀ lọ. Ẹ máa wojú. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí nínú àwòrán tí a ṣẹ̀ṣẹ̀ wò tán yìí, kókó tí a gbé yẹ̀wò lónìí òun ni ìbúra èké. Yàtọ̀ sí wípé Ọlọ́run lòdì sí ìbúra èké, ìwà burúkú gbáà ni ẹ jẹ́ ká jáwọ́. A ò ní fi ọwọ́ ara wa ṣera wa o. Ìwé mímọ́ gan fún wa ní ìkìlọ̀ wípé a kò gbọ́dọ̀ jẹ́rìí èké sí ẹnìkejì wa. Èmi náà mà tún ni. Ayaba Bọ́dúrìn, ọmọ ajókòó tàgbà má ṣe ránṣẹ́. Ẹ máa like, ẹ máa drop comment yín, kẹ́ ẹ̀ dẹ̀ máa ṣé àwọn fídíò sí wa. Ìpàdé tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀. Ọ̀rọ̀ ṣítí. Ọ̀rọ̀ ṣítí rẹ̀. This one na wise counsel. Ọ̀rọ̀ ṣítí rẹ̀. Godly admonition. Ọ̀rọ̀ akọ́nilọ́gbọ́n kánilóye. Ọ̀rọ̀ tó jáde látorí ìtẹ́wá. Straight from the truth. Látẹnu ẹ̀mí ayaba bọ́dúrin. Ajókòó tàgbà máa ṣe rániṣẹ́. Ọ̀rọ̀ ṣítí rẹ̀. Ọ̀rọ̀ ṣítí rẹ̀. Your godly admonition. Ọ̀rọ̀ ṣítí.